ọjọ́ àbámẹ́ta tí í ṣe ọjọ́ sátidé ọ̀sẹ̀ tó kọjá èyí tí í ṣe ọjọ́ kẹẹ̀ẹ́dógún nínú oṣù kejì ọdún yìí, the 25th of July 2026 ó ní olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP Honorable Oladipupo Adebutu àti àwọn àgbààgbà pàápàá àwọn gbajúmọ̀ olóṣèlú ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n lọ ṣe ìpàdé ní òkè òkun tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ yìí ni ó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC àti láàrin àwọn ọmọlẹ́yìn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC èyún Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Adéọlá ẹni tí ó gbayé mọ̀ sí Yayi kì í ṣe ìròyìn pé Ladi Adebutu ó ti ń gbégbá ìdìbò ààrẹ báyìí látọdún 2019 tó sì jẹ́ pé bí ìgbà kẹta rèé tí ó díje du ipò gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún tó ń bọ̀ ṣá o pẹ̀lú bí ó ṣe jẹ́ pé ẹni tó jẹ́ alátakò Adebutu tí wọn yóò jọ figagbága òní Sẹ́nẹ́tọ̀ Yayi níṣe ní ìbẹ̀rùgbójúmọ̀ àti ń jáde pẹ̀lú báwọn kan ṣe ń sọ pé àwọn tó jí ògùn náà gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá láti agbègbè Ìjẹ̀bú àti Rẹ́mọ wọn ni ó ṣeé ṣe pé wọ́n ṣiṣẹ́ fún Ladi Adebutu wọ́n sì tako olùdíje tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fà sílẹ̀ yan Sẹ́nẹ́tọ̀ Ọlámilékan Solomon Adéọlá tí gbogbo ayé mọ̀ sí Yayi ṣáó bí àwọn èèyàn àbọ̀túnṣe rí Ladi Adebutu àti Sẹ́nẹ́tọ̀ Gbenga Daniel tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn ní ìlú London pẹ̀lú ọmọ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ìyẹn Iyabo Ọbásanjọ́ ẹni ìròyìn máa tún ti ń jáde tí wọ́n sọ pé àbí ìpàdé ọ̀tẹ̀ iná tó lọ ṣe lórí Yayi bí wọn yóò ṣe gba ìjọba ni ṣùgbọ́n láti jẹ́ pé ọ̀tọ̀ ní ti tẹlifíṣàn Yorùbá tó gbogbo wọn lọ ṣe ní ìlú London pé àwọn asọ̀rọ̀ òṣèlú wọ́n ṣe ìpàdé ọ̀tẹ̀ lórí Yayi eléyìí la lè sọ tàbí fìdí ẹ̀ múlẹ̀ dásìkò tí a ṣe àkójọpọ̀ ròyìn yìí. Ǹjẹ́ kí ni Gbenga Daniel ọmọ bàbá Ìjẹ̀bú Iyabo Ọbásanjọ́ àti bàbá Ìjẹ̀bú tó jẹ́ gbajúgbajà oníṣòwò ilẹ̀ Yorùbá ìyún Sir Adebutu Kensington kí ni wọ́n lọ ṣe ní London a gbọ́ pé ọdún Rẹ́mọ tó ń pè ní Rẹ́mọ Day tán ṣe ní ìlú London ìní àwọn olóṣèlú yìí ni wọ́n lọ bá àkárìgbò ilẹ̀ Rẹ́mọ ọba Babátúndé Àjàyí ìyẹn wọ́n lọ bá ṣe ní ìlú London ní ọjọ́ sátidé ọ̀sẹ̀ tí ó kọjá yìí ṣùgbọ́n yálà àwọn sọ̀rọ̀ òṣèlú ọdún tó ń bọ̀ níbẹ̀ o tàbí wọ́n ń dìtẹ̀ mọ́ Yayi níbẹ̀ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ a lè tí ì fìdí eléyìí a lè tí ì fìdí ẹ̀ múlẹ̀ rárá àti rárá.